Gbàgede Ìmọ̀ TV níbi wọ́n ti ń dábìí ẹ̀dùn tí wọ́n ń rọ̀ bí òwú. Gbàgede Ìmọ̀ TV láti ń gbóhùn sáfẹ́fẹ́ láti ń dábìí ẹ̀dùn tá ń rọ̀ bí òwú. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n ń bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́. Hi, Adeyemo Sunday Adeniyi, popularly known as Sunday Igboho. I'm a typical Yoruba man. So, and I have my green card. This is my green card. Then we have our culture. That is Yoruba culture. We call it Yoruba culture. Our culture is so beautiful all over the world. So my people, we need to join our hand together to fight for our religion, our culture. So because we don't need to make our culture die. Our culture is very powerful culture all over the world. Very respectful culture. I'm in Germany right now. See, I'm around the Fegesack. We call this area Fegesack. See, beautiful, see beautiful area in Germany. So my people, I'm begging you, we don't need to fight ourselves. We need to join our hand together to fight for our religion, our culture. Very, very important. Please, my people, love is very important. It's very, very important in our region. Love is powerful. We need to join our hand together. We don't need to fight ourselves. Please, I'm begging you, my sister, my brother. Please, because I'm a particular Yoruba man. My language is very important to me. I'm not an Englishman. I'm a Yoruba man. So love is very important. Please, my people, I'm begging you. God bless you all over the world. Mwah. Ẹ wò ó, tí a bá ń sọ ọ̀rọ̀ wípé ọ̀nà tó dáa láti parí aáwọ̀, olórí ọ̀rọ̀ sí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ káàárọ̀ òjíire yìí, òun ni olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ ti sọ ṣáájú yẹn. Ìtàn lóríṣiríṣi ló ń jẹun látìgbà tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀. A rí ojúlówó ìtàn, a sì rí ìdàkejì. Ó ṣètàn kò ṣe ìtàn, ẹ má gbàgbé pé àwọn nǹkan wọ̀nyí ó pẹ̀lú aáwọ̀ tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ṣùgbọ́n ẹ gbọ́ ọ̀rọ̀ tí olóyè Sunday Igboho èyí tí wọ́n sọ wípé ẹ jẹ́ ká ṣe kí ni ká fìfẹ́ bára wa lò. Ẹ gbọ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ọmọ Yorùbá ni àwọn. Ẹ jẹ́ ká fi ọlá fún àṣà àti ìṣe wa. Ẹ jẹ́ ká gbàgbé àwọn differences wa. Ẹ jẹ́ ká ríra wa gẹ́gẹ́ bí ọ̀kan. Eléyìí ó jẹ́ ọ̀rọ̀ tí mo kàn fẹ́ fi ṣáájú ibi tí mò ń lọ lónìí. Àwọn àṣírí kan wà tó jẹ́ wípé látìgbà tí ọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀, a dúpẹ́ kó tẹ̀ tí ń re odò lọ́mọ mi báyìí. Ṣùgbọ́n ó kù nìbọn ró. Eléyìí yóò tún bá wa tan ìmọ́lẹ̀ sí gbogbo ohun tí àwa ọmọ Yorùbá tá ń gbé káàkiri yìí. Àwa ń sọ wípé èmi mo jù ẹ́ lọ, ìwọ sọ wípé ìwọ ló jù mí lọ. Ìbéèrè ńlá tí mo fẹ́ béèrè, ẹ jẹ́ n kọ́kọ́ kí yín wípé ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa. Lórúkọ bàbá Gbàgede Ìmọ̀, ẹni tí ń ṣe gíwá ìkànnì tí a wà yìí, mo kí yín, mo ṣe yín pẹ̀lẹ́, ọ̀dẹ̀ ọdún bí ṣàlàáfíà lápá yín. Lórí ọ̀rọ̀ tó ń lọ lónìí, ẹ ó láǹfààní láti gbọ́ àwọn àṣírí kan. Wọ́n nítorí bá kún àwọn tí ń bá wa, àwọn tó máa ń fárí la máa ké pè, àwọn alábẹ. Àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Mo láǹfààní láti fi nǹkan kan hàn yín lónìí tó jẹ́ wípé ó máa bá wa bu omi rin gbogbo nǹkan wọ̀nyí láti lè mọ bí oníkálukú ṣe kíni, bí a ṣe sí. Lẹ́yìn ojúlé mi kì í ṣe àìmọ̀fólókò àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní èmi tìyín tòótọ́ Samuel
Ògúnyẹmí fẹ̀lẹ̀fẹ̀lẹ̀ láyé fẹ́lẹ́ ni gbogbo èèyàn mọ̀ mí sí. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjù rárá, mo fẹ́ jẹ́ kí àwọn ọmọ káàárọ̀ òjíire ẹ jẹ́ ká ṣera wa lóṣùṣọwọ̀ ọ̀rọ̀ áwọ̀ táwọn ọmọ Ọ̀yọ́ tí àwọn ọmọ Ilé Ifẹ̀ tí wọ́n ń gbà bí ẹni gbọ́gbọ́ tí yìí ó yẹ ká pera wa jókòó ká wò ó yé dáadáa wípé ǹjẹ́ aláǹgbá ò fẹ́ wọ ògiri wa tó lanúlẹ̀ báyìí. Ṣé kò yẹ ká rí wípé gbogbo ohun tí a jọ ń bára wa fà yìí ṣé kìí jẹ́ pé a fẹ́ ṣí ọ̀nà sílẹ̀ fún àwọn èèyàn kan láti wọ àárín wa? Yorùbá bọ̀ wọ́n ní tí ògiri ò bá lanu aláǹgbá ò lè wọ gírì. Wọ́n ní tí ìlú ò bá dùn bí ọ̀dẹ ò bá dùn bí ìgbẹ́ nìlú rí. Àwọn nǹkan wọ̀nyí ó di wípé àwọn olóṣèlú gẹ́gẹ́ bí a ti ṣe ń gbọ́ wọ́n fẹ́ fi àwọn nǹkan wọ̀nyí wọ́n fẹ́ fi wọ àárín wa nílẹ̀ káàárọ̀ òjíire ni. Ọ̀rọ̀ àwọn Fúlàní wà ń bẹ̀ tó yẹ ká fi ìmọ̀ ṣọ̀kan láti rọ́jú láti fi ara dà á láti lé àwọn kọlọ̀rọ̀ sí ẹ̀dá yìí kúrò láàrin wa. Wọ́n ní ohun tó ń dunni ní pọ̀ lọ́rọ̀ ẹni. Olóyè Sunday Ìgbòho, àwọn bàbá Bánjí Akíntóyè, àwọn èèyàn jàǹkànjàǹkàn bẹ́ẹ̀ tí wọ́n rí ọjọ́ iwájú wípé ilẹ̀ ìlérí ló jẹ́ àwa lógún kì í ṣe àwọn ohun tá a tún fà lẹ́sẹ̀ yìí. Èmi lérò wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí gan-an bí wọ́n bá tẹ̀ ń tì wá ẹ jẹ́ ká má tira wa. Torí wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ó ṣeéṣe o kí wọ́n fẹ́ fi ṣì wá lọ́nà, ó ṣeéṣe o kí wọ́n fẹ́ fi da òkúta àbí ìyẹ̀pẹ̀ sínú gàárì iṣẹ́ tá a ti ń ṣe bọ̀. Ẹ má gbàgbé o wípé ìrìn àjò dé ilẹ̀ ìlérí wa ó ti bẹ̀rẹ̀ ní kíákíá. Nínú oṣù yìí là á ti ń gbọ́ ẹ ti máa gbọ́ wípé ìwọ́de fẹ́ wáyé, a fẹ́ ṣe rálì. Tí gbogbo àwọn nǹkan wọ̀nyí bá wá ń ṣẹlẹ̀, báwo la ṣe fẹ́ pe ara wa sí àkíyèsí ohun tá a fẹ́ ṣe láti gbára wa lọ́wọ́ àwọn ará bíi tó ń fẹ́ mú wa sìn? Èmi máa ń rọ àwọn ènìyàn tí wọ́n bá jẹ́ ọmọ ìran Yorùbá wípé ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká fi ta àwọn ọ̀hún, ẹ jẹ́ ká fi ṣe àríkọ́gbọ́n. Àwọn náà lè ní ti àwọn apá àríwá. Ọjọ́ wo la gbọ́ wípé wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n ta ohùn síra wọn lórí àwọn ọba tiwọn lọ́hùn-ún? Ọjọ́ wo lẹ gbọ́ wípé àwọn Eze Ndigbo, àwọn apá ìlà oòrùn, àwọn náà ń ṣe bẹ́ẹ̀ wọ́n ta ohùn síra wọn? Gbogbo ojú ló wà lára wa. Láàárín ọ̀sẹ̀ bíi 3 sí 2 tí gbogbo ìrògbòdìyàn yìí tó ń ṣẹlẹ̀ nílẹ̀ káàárọ̀ òjíire, lótìtọ́ àti lódodo àti gbẹ́bí fẹ́lẹ́bí àti bí ààrẹ fún aláre, kò yẹ káwọn èèyàn kan tún wá máa ṣe bẹ́ẹ̀ tún máa tẹnumọ́ ọ̀rọ̀ yìí. Ohun tó wà níwájú wa gangan ló yẹ ká gbájúmọ́. Yorùbá bọ̀ wọ́n ní ohun tá a bá lọ sọ́jà là ń gbájúmọ́, a kì í wo ariwo ọjà. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ẹ jẹ́ ká gbójú ń bẹ̀. Ẹ jẹ́ ká fi àfojúsùn wa lọ sí ilẹ̀ ìlérí tí à ń lọ gangan wípé a fẹ́ débẹ̀ kì í ṣe ní dandan, ní pẹ̀lẹ́kùtù, ní wọ́rọ́wọ́ là á fi débẹ̀ láfi gbára wa. Torí bẹ́ẹ̀ wá ń ṣẹlẹ̀ tó yẹ ká mójútó àwa ọmọ Yorùbá. Mo ṣì máa jọ̀nà ná àwọn àárín yẹn fún yín dáadáa. Lẹ́yìn màá mú yín wọ oko ìrántí nǹkan tí Ọọ̀ni ti Ilé Ifẹ̀, Ọba Ẹnìtàn Ògúnwùsì Adéyẹyè tí wọ́n sọ nígbà tí ọ̀pọ̀ ènìyàn ò kọbi ara sí àwa ọmọ káàárọ̀ òjíire nígbà náà. Bàbá ẹlẹ́bù ìbọn àwọn náà á láǹfààní láti bá mi dá sí ọ̀rọ̀ tó ń lọ yìí. Àwọn ọmọ sọ̀kọ̀ wípé tọ́mọdé ò bá bátàn á bá àrọ́bá. Àrọ́bá dẹ̀rẹ́ bàbá ìtàn ni. Gbogbo ní tí wọ́n bá kan
tó bá kọ iyán alẹ́ àbí òkèlè alẹ́ lọ́wọ́ bàbá rẹ̀, ìtàn bí ìyá rẹ̀ ṣe kúrò lọ́dẹ̀ bàbá rẹ̀ ló fẹ́ gbọ́. Àwọn nǹkan tó ṣẹlẹ̀ nílẹ̀ káàárọ̀ òjíire yìí ó jẹ́ kí oríṣiríṣi àwọn nǹkan bẹ̀rẹ̀ sí ní yọ. Kódà àwọn èèyàn níta bá ń sunkún àmàrínà. Àwọn nǹkan tá a rí nípa ti àwọn nǹkan tó ṣẹlẹ̀ nílẹ̀ káàárọ̀ òjíire yìí ó ṣí ojú ọ̀pọ̀ ènìyàn sí ohun tí wọ́n mọ̀ dáadáa. Màá láǹfààní láti jẹ́ kí ẹ gbóhùn, màá láǹfààní láti jẹ́ kí ẹ gbọ́ ọ̀rọ̀ láti ẹnu àwọn àgbà tí wọ́n mọ tìfún tẹ̀dọ̀ bí ilẹ̀ Yorùbá bí ó ṣe ṣẹ̀ wá. Ó ṣeéṣe kéèyàn kan má mọ̀ ọ́, ó sì ṣeéṣe kẹ́ ẹ má ti gbọ́ rí, ṣùgbọ́n eléyìí á tún bá wa tàn ìmúlẹ̀ láti jẹ́ kí ọ̀rọ̀ yẹn lọ pátápátá kó kúrò nílẹ̀ kí gbogbo wa dẹ̀ ṣera wa lóṣù ṣọwọ́. Ẹ gbọ́ bí olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ ṣe sọ. Ẹ má jẹ́ ká fira wa fún àwọn èèyàn láti máa ṣe yẹ̀yẹ́ wa. Ẹ má jẹ́ kí àwọn èèyàn tí wọ́n ń wò wá, ẹ má jẹ́ kí wọ́n kábàámọ̀ wípé ẹ mọ̀ pé ìran Yorùbá a ti ń léwájú ní gbogbo ìgbà. Ọ̀pọ̀ orílẹ̀-èdè ni wọ́n ń kọ́ láti ara ìṣe àti àṣà ilẹ̀ Yorùbá. Tí a bá wá bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn nǹkan wọ̀nyí, ṣé ẹ rí pé a ti rólé apá kan dápá kan sí? Ṣé ẹ ò rí pé a ti ń ṣe àwọn nǹkan tí inú àwọn aráabí yóò ní dùn sí? Kí n tó tẹnu bọ ọ̀rọ̀ yẹn dáadáa, kí n tó gbé àlejò mi wọlé kí wọ́n lè bá mi yànnàná gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹ jẹ́ n kọ́kọ́ lọ sí òkè lọ́hùn náà kí n dé ẹ̀ka ìpolówó ọjà. Torí ẹ̀ ni mo ṣe máa ń sọ ọ́ di mímọ̀ fún àwọn èèyàn wípé àwọn nǹkan kan wà tó yẹ ká mọ̀ nílẹ̀ káàárọ̀ òjíire. Inú mi máa ń dùn ọjọ́ tèmi náà gbọ́ nípa ìwé yìí tí wọ́n pè ní Dictionary Yorùbá aláwòrán tí Dr. Gbénga Fágbọ̀nrún tí wọ́n kọ. Mo sì ń ka ìwé yìí, mo dẹ̀ sì máa kà á nítorí pé ìmọ̀ tó kún ìwé yìí ó fi ń kún ìmọ̀ mi nípa àwọn nǹkan kan tí ó dàbí tó ṣókùnkùn sí mi. Ṣùgbọ́n àtìgbà tẹ́mi ti bẹ̀rẹ̀ sí ní ka ìwé yìí ni mo ti ń rí àwọn àṣírí kan, àwọn nǹkan kan tó jẹ́ wípé àṣé báyìí ni nǹkan yìí ṣe rí, àṣé báyìí ni wọ́n ṣe ń pe eléyìí. Ìwé yìí ó jowó rẹ̀ lọ. Ìwé yìí ó túṣu désàlẹ̀ kòkò àwọn nǹkan tó yé wa nílẹ̀ káàárọ̀ òjíire. Àwọn ọ̀rọ̀ kan, àwọn terminologies tí wọ́n ń lò nígbà tí gbogbo lásìgbò yìí ń ṣẹlẹ̀ tí ò yé mi dáadáa, tí mo gbé dictionary yìí tí mo bẹ̀rẹ̀ sí ní yẹ̀ ẹ́ wò lẹ́yọ kọ̀ọ̀kan tí mò ń wá ìtumọ̀ rẹ̀, mo dẹ̀ ń wò ó wípé àṣé àwọn ọ̀rọ̀ ńláńlá tí àwọn ọmọ Yorùbá ń lò fún ara wa rèé. Ẹ jẹ́ n jókè lọ́hùn tí n bá wá dé ọ̀rọ̀ olóyè Sunday Igboho àáfi wọlé ká tó wá lọ sí ọ̀dọ̀ bàbá Ẹlẹ́bùíbọn. Bàbá yìí yànnàná àwọn ọ̀rọ̀ yìí tó jẹ́ wípé ó lágbára púpọ̀. Ẹ̀yin tẹ́ bá ń láǹfààní láti máa wo ètò yìí lónìí, ẹ bá wa pín dé gbogbo ibi tó yẹ kẹ́ ẹ pín dé wípé ètò èyí ètò tòní ọ̀rọ̀ tó ń lọ yìí ó ti ṣe bẹ́ẹ̀, ó ti bá wa pẹ̀tù sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ó ti fún wa ní àǹfààní láti gbájúmọ́ ibi tá à ń lọ nílẹ̀ káàárọ̀ òjíire. Ó ti fún wa láǹfààní láti ṣí ojú wa sí àwọn nǹkan kan tó yẹ ká mọ̀ ká tó dé ilẹ̀ lérí. Èmi mọ̀ wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ewé kan ò ní jábọ́ lára ní kúròrùn wa òkè má mọ̀ sí i. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ káàárọ̀ òjíire yìí ó ní àwọn ẹ̀kọ́ kan tàbí ìkejì tí Elédùmarè fẹ́ jẹ́ ká dìmú níbẹ̀. Ó wá kù sọ́wọ́ àwa èèyàn, ó wá kù sọ́wọ́ àwa ìran Yorùbá láti mọ ohun tí ó jẹ́ pàtàkì nínú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn-ún, tí bá wá dé ká wá tún tẹ̀síwájú lọ sọ́dọ̀ bàbá wa Ẹlẹ́bùíbọn ohun tí wọ́n ní fún wa.
ní orí la fi mọ bá ilẹ̀kẹ̀ la fi mọ jòyè èdè wa làmì ìdánimọ̀ wà pẹ̀lú ìgbìyànjú kéde Yorùbá kó má dohun ìgbàgbé kó má dohun àfìsẹ́yìn tí egun fi sọ ọ̀mọ̀wé Gbẹ́ngà Fágbọnú ti kó jáde dictionary Yorùbá aláwòrán kúnlẹ́kàkì ogun fọ́fọ́ láti ìbẹ̀rẹ̀ dógún ló ṣàtúpalẹ̀ àwọn ọ̀rọ̀ Yorùbá tó ta kókó pẹ̀lú àlàyé lẹ́kùnrẹ́rẹ́ látẹnu olùkọ́ àgbà kò ṣe mọ̀ níní fún gbogbo ọmọ Yorùbá o àgbàlagbà tàbí àwọn ọmọdé ìsẹ̀yìn àwọn àkójọpọ̀ ọ̀rọ̀ Yorùbá tó ta kókó tó lé ní ẹgbẹ̀rún mẹ́tàlá pẹ̀lú àwọn àwòrán tí yóò mú òye ọ̀rọ̀ yẹni ní kankan dictionary Yorùbá ti wà jákèjádò ilé ìtajà àti ilé ìkàwé jákèjádò àgbáńláyé fẹ̀yìn tẹ́ ẹ fẹ́ rà tàbí tẹ́ ẹ fẹ́ kó lẹ́kọ̀ọ́ janturu ẹ̀yin tẹ́ wà ní United Kingdom ẹ̀jẹ̀ kò sí ìyáàfin Dorcas Amusan Fagbonu ní 119 Little Hutton Lane Bradford BD5 OHT tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ yìí +447401222557 ẹ̀yin tẹ́ wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà ẹ máa pọ̀ sí ọ̀gbẹ́ni Olúwaṣọ́ṣọ́yà ní 601 Cypress Station TR Unit 510 Austin Texas tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ +175727735552 ẹ̀yin ti Europe ẹ kàn sí ìyáàfin Mary Buckner Eriksbo Pittsburgh Ostergaard 324244 Angel Doggyburg City ní Sweden tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ yìí +4673832929 ẹ̀yin torílẹ̀-èdè Nàìjíríà ìrọ̀rùn ló bá dé o ní ìpínlẹ̀ Ògùn ẹ máa kàn sí Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣàn tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ yìí 08130602361 ẹ̀yin ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹ pè ọ̀mọ̀wé Victor Taiwo sórí ẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ yìí 08126923916 kò ṣe é mọ̀ ní o fún gbogbo ọmọ Yorùbá o. ìwé náà rèé ẹ ti máa gbọ́ dictionary Yorùbá aláwòrán fully loaded ó kún fọ́nfọ́n mi ò bí mi bàbá Gbàgede Ìmọ̀ ti ṣe máa ń sọ kò yẹ kó jẹ́ wípé a máa rí ọmọ Yorùbá kan tí ò ní ní dictionary yìí lọ́ọ̀dẹ̀ èmi fúnra lára mi mo testify sí wípé ní àwọn àsìkò kan tí ọ̀rọ̀ kan bá rú mi lójú nípa ti ọ̀rọ̀ Yorùbá má dẹ̀ ṣe àgbékalẹ̀ ìwé yìí máa ṣí má dẹ̀ rí ìtumọ̀ yẹn lóníwọ́rọ́wọ́ á tún ràn mí lọ́wọ́ dé àwọn ibì kan fún gbogbo yín tẹ́ bá nífẹ̀ẹ́ sí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan ni wọ́n ti fi hàn yín yẹn Bàbá Gbàgede Ìmọ̀ ní alágbàtà ìwé yìí ní ìpínlẹ̀ Ògùn Èkó àti àgbègbè rẹ̀ a ní àwọn èèyàn tí wọ́n wà ní in charge ẹ̀ ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àwọn ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹni tẹ́ máa kàn sí nìyẹn èmi ń sọ ẹ jẹ́ kí oníkálukú wa ní ìwé yìí lọ́wọ́ torí ó máa ṣe ìrànlọ́wọ́ púpọ̀ fún wa ẹ jẹ́ kí wọ́n lọ lóní sàn-án kí má dá yín lágara ọ̀rọ̀ fún ti èní torí ibi tí à ń lọ ò jìnnà ibi tá a fẹ́ yà ló ṣe bẹ́ẹ̀ ló yà lára ọ̀tọ̀ ẹ jẹ́ ká di gbogbo ẹ̀kọ́ tó dìrọ̀ mọ́ gbogbo làásìgbò gbogbo ọ̀rọ̀ àwọ̀ tí gbogbo wa ń fà lọ́tún lósì yìí ẹ jẹ́ ká di àwọn ẹ̀kọ́ tó dìrọ̀ mọ́ ẹ jẹ́ ká dì í mú ẹ jẹ́ ká rí àǹfààní yìí gẹ́gẹ́ bí àǹfààní ohun ọ̀tun fún wa nílẹ̀ káàárọ̀ òjíire láti mọ ibi tá a kù sí láti mọ ibi tó yẹ ká túnṣe ní ilẹ̀ káàárọ̀ òjíire kò yẹ kó jẹ́ àsìkò yìí la máa bára wa fà á lọ́tún lọ́sì wípé ẹni mo jù ẹ́ lọ igbá kan tàwọn èdò kan àwọn tí wọ́n pìtàn wọ́n bẹ̀rẹ̀ sí ní wú ìtàn lóríṣiríṣi jáde gbogbo ẹ̀ lẹ máa gbọ́ nínú ọ̀rọ̀ tí bàbá Ẹlẹ́bùìbọn sọ bàbá yìí yànnàná gbogbo àwọn nǹkan wọ̀nyí mo lè fi gbogbo ẹnu sọ pé tá bá ń sọ̀rọ̀ nípa àwọn èèyàn tí wọ́n mọ̀ ti fún tẹ̀dọ̀ bí Yorùbá ṣe bẹ́ẹ̀ bí wọ́n ṣe délé ayé bàbá yìí náà lè sọ nípa rẹ̀ dáadáa ẹ má jẹ́ kí n bọ́ òpó lọ lé olóró ẹ jẹ́ kí n mú yín lọ sọ́dọ̀ bàbá Ẹlẹ́bùìbọn bàbá yìí yànnàná àtàwọn nǹkan ibi ifá tí wọ́n fi ń yan àwọn ọba wa ní ilẹ̀ káàárọ̀ òjíire
ṣá máa ní pé wọn ò yàn wọ́n dáadáa ni àbí ẹ máa sọ pé Ifá ò ṣe dáadáa tó ni gbogbo ẹ̀ lè máa gbọ́ bí bàbá yìí ṣe yọ̀nà náà ẹ̀ àgbà sọ̀rọ̀ wọn sì bomi tútù sí mi lọ́kàn gbogbo ẹ̀yin àgbààgbà tẹ̀ ń láǹfààní láti wò mí lónìí mo kí mo ṣe yín pẹ̀lẹ́ o àgbà yín adalẹ́ gbogbo ohun tí ẹ bá ń fọwọ́ bàbá yìí dídún ni yóò máa dún ẹ̀yin tí a jọ jẹ́ sàwáwò ẹ̀yin náà ẹ súnmọ́ bí ẹ wo ohun tí bàbá yìí ẹ wá gbọ́ ohun tí bàbá yìí sọ ẹ̀yin ẹ̀gbọ́n mi ẹ̀yin tẹ́ jù mí lọ lọ́jọ́ orí ẹ̀yin bàbá mi ẹ̀yin ìyá mi ọ̀rọ̀ ti délẹ̀ báyìí ẹ jẹ́ ká fi eléyìí tá a fẹ́ wò yìí ẹ jẹ́ ká fi yànnàná gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí ká lè gbájúmọ́ ibi tí à ń lọ ní ilẹ̀ lérí wa láìpẹ́ láì jìnnà àní kú sọ́nà bí èéfín Ọláṣọba mi Aláwùrábí láìpẹ́ láì jìnnà a máa débẹ̀ ọwọ́ tó ṣẹ̀wú sí á jẹ nínú ọbẹ̀ náà lágbọ́rọ̀ Ọlọ́run ẹ jẹ́ ká débẹ̀ ká gbọ́ ohun tí bàbá ẹlẹ́bù ìbọn sọ lórí Yorùbá. ẹ tó bá ń béèrè ọ̀rọ̀ náà ló fẹ́ ìtumọ̀ gbọ́ ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn òǹpìtàn ọ̀pọ̀lọpọ̀ àwọn òǹkọ̀wé nípa ìtàn ìṣe ilẹ̀ Yorùbá ó ní a rí pàápàá ìwé Reverend Johnson tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń mẹ́nu bà tí wọ́n máa ń dárúkọ rẹ̀ The History of Yorùbá àṣìṣe àbí àléébù kan ó ṣẹlẹ̀ sí ìwé Reverend Johnson tí àwọn èèyàn kì í sábà kíyèsí ẹ rí i pé ẹni tó kọ́kọ́ tó tò àwọn ìwé ìjọ History of Yorùbá kì í ṣe òun ló pàpà gbé ìwé náà jáde ojúlówó ìwé yìí tí wọ́n kọ nígbà tí wọ́n pè fáwọn òǹṣèwé tí ó tẹ̀ ní London ó jóná ó gbiná èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ wá tí aáyán tí ń jọ ìrà tí ń jọ ní èyí tá à ń kà lónìí yìí ó ṣeé ṣe ká sì ṣe ti wà nínú ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó wà níbi tè tó jóná lè má sí níbi ètí àárí kò jẹ́ kí èmi ó lè ríra mọ́ ìwé Reverend Johnson gbogbo nǹkan tó òun ló sọ nínú ìtàn rẹ̀ pé tán àsìkò ayé ọba Onígbògi tó bá jásìkò ayé ọba ṣó Onígbògi lọ́kọ́jọba nílẹ̀ Yorùbá ni tí fásitì wà. Gbogbo ilẹ̀ Yorùbá kọ̀ọ̀kan ló ní odù tí wọ́n fi tẹ̀ wọ́n dó. Ọ̀yọ́ tá à ń wí Ògbè Alára ni. Ọ̀sẹ̀ méjì ni wọ́n fi tẹ̀ Ìbàdàn. Ìdí Ìnẹ̀kẹ̀ ló tẹ̀ Òṣogbo. Nípa gbogbo ìtàn tá a bá ti rí nínú ìwé Johnson èmi kì í fi gbogbo ara mọ̀. Mi ò sọ pé gbogbo ẹ̀ ní ó kùnà o ṣùgbọ́n èmi ò fi gbogbo ara gbà á gbọ́. Ó jẹ́ ìdáhùn mi lórí ọba Onígbògi àti bí Ifá ṣe dé ìlú Ọ̀yọ́. Ṣùgbọ́n ẹ jẹ́ n béèrè báyìí pé kí ni ẹ̀yin lè sọ tó jẹ́ ìpìlẹ̀ Ifá bíbò ni a ṣe lè tọ́ka sí pé Ifá bẹ̀rẹ̀. Bí Ifá ṣe bẹ̀rẹ̀ sórí òjíṣẹ́ Olódùmarè ni Ifá Ọ̀rúnmìlà gangan ló mú Ifá wá ọ̀rọ̀ ẹnu Olódùmarè nífá ọgbọ́n ìmọ̀ tí Olódùmarè fún Ọ̀rúnmìlà òun là ń pè nífá la fi sọ pé kò sí nǹkan tí Ifá ò fà á tẹ́ bá wọnú ẹsẹ̀ Ifá ẹ rí sáyẹ́ǹsì ńbẹ ẹ rí tàn ńbẹ ẹ rí wòsàn ńbẹ ẹ rí náà là ń sọ bí wọ́n ti ṣe tẹ ìlú kọ̀ọ̀kan dúró nínú Ifá lọ́wà èdè Yorùbá èdè tá à ń sọ lẹ́nu gangan tí ẹ bá fẹ́ gbọ́ èdè Yorùbá inú ẹsẹ̀ Ifá ló wà. Ifá ò sì ní júwe nǹkan kẹmọ́ bàbẹ́ tó bá pé kinní kan ó sẹnu ṣóńṣó ẹ̀rí bó ṣe rí náà nù. Òwe tá à ń pa ńlẹ̀ Yorùbá inú Ifá ló wà. Lọ́rọ̀ kan Ifá làbá máa pè ní Bíbélì ti Yorùbá ẹni tó mú wá tó jẹ́ bíi ìránṣẹ́ Olódùmarè òun ni Ọ̀rúnmìlà àtọ̀run wá ló ti mọ ẹni tí ó là. Ìtumọ̀ ní pé Ifá ti wà láti ìpìlẹ̀ Yorùbá láti gbà ìwáṣẹ̀. Láti gbà ìwáṣẹ̀
Òtúfẹ̀ kì í ṣe Ifẹ̀ kan ṣoṣo ló wà o. Ifẹ̀ tó wà lónìí kì í ṣòun làkọ́kọ́. Ẹ rí i pé oríṣiríṣi Ifẹ̀ ló wà. A nífẹ̀ Òòdáyé, Òtúfẹ̀, Ifẹ̀ Ọmọwuni, Ifẹ̀ Ẹlẹ́mbẹ́bẹ́, Ifẹ̀ Ẹsẹ̀ Adìẹ, Ifẹ̀ Wàrà, káàkiri bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kì í ṣe ẹ̀kan ni wọ́n tẹ ayé dó. Ayé tá a wà nínú rẹ̀ gbogbo wọ́n ṣe tẹ̀dó lọ́kọ̀ọ̀kan ló wà nínú odù Ifá. Nígbà tí tómi ba ayé jẹ́ tó yẹ pé gbogbo ayé omi ni, omi ti pa gbogbo ilé ayé, omi ni gbogbo ẹ̀. Wọ́n á ná Oòduà, Àtẹ̀wọ̀nràn, Ọ̀rúnmìlà, Ọbàtálá, gbogbo àwọn òòṣà kán lọ rí tẹ ilé ayé dó. Ọ̀rúnmìlà wá lọ dáfá ilé ayé tí wọ́n ní káwọn lọ tẹ̀dó yìí báwo níbẹ̀ ó ti rí. Wọ́n á ní kó ní igba ẹ̀wọ̀n, adìẹ ẹlẹ́sẹ̀ 5. Wọ́n ní kó sì ní ọ̀pọ̀lọpọ̀ èèpẹ̀ àti àpò. Àwọn òòṣà yòókù Ògún ni, Ṣàngó ni, àwọn ti lọ pé ṣùgbọ́n wọn ò lè sọ̀kalẹ̀ torí pé omi ni gbogbo ayé. Ibẹ̀ ni Ọ̀rúnmìlà àti Ọlọ́fin Oòduà ti wá dé bá wọn. Àwọn ni wọ́n á pàṣẹ fún ẹ̀wọ̀n, igba ẹ̀wọ̀n, pé kí ẹ̀wọ̀n dúró ní òfurufú. Wọ́n wá fa ẹ̀wọ̀n wò, wọ́n rí pé ó le pẹ̀lú àṣẹ, gbólóhùn àṣẹ. Ẹ̀wọ̀n yìí òun ni wọ́n gbámú tí wọ́n bẹ̀rẹ̀ sí í da èèpẹ̀ sí ojú omi. Èèpẹ̀ tí wọ́n ti bù sínú àpò wọ́n dà sí ojú omi. Adìẹ ẹlẹ́sẹ̀ 5 wọ́n á jù sílẹ̀, ó bẹ̀rẹ̀ sí tàn ká. Ọ̀gà lọ́kọ́rin ilẹ̀ ayé wò, Alágẹmọ òun ni wọ́n jù sílẹ̀ tí wọ́n rí pé ó ti mókun. Ẹ̀wọ̀n ni wọ́n bá sọ̀kalẹ̀, tí wọ́n fi sọ̀kalẹ̀. Ìgbà tí wọ́n sọ̀kalẹ̀ tí wọ́n rí pé ilẹ̀ ń fẹ̀, kí láti máa porúkọ ibi tí adé wọ́n nígbà tó ṣe pé ṣe ni ilẹ̀ ń fẹ̀, kọ́mọ ilẹ̀ tí ń fẹ̀ onílé Ifẹ̀ wọ́n ń pè ní Ufẹ̀ Òòdáyé. Àwọn míì wá máa ń sọ fún wa pé àwọn Yorùbá Íjíbítì ni án, Arabia ni án, ibìkan ni wọ́n ti wá. Àwọn kan tẹ̀ tún sọ pé kó tó di pé Ọlọ́fin Oòduà dé, àwọn kan ti ń gbélé Ifẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwọn Ìgbò ti wà ní kìí ṣe ẹ̀kan ni wọ́n tẹ Ifẹ̀ dó. Ọ̀tọ̀ ni ìgbà tí Ògún tí wọ́n máa ń pè ní Ògún ló lànà, ọ̀tọ̀ nígbà tí Ògún la ọ̀nà tó kó àwọn ọ̀rúnmọlẹ̀ wá, ọ̀tọ̀ nígbà tó lọ́fin Oòduà tó sọ̀kalẹ̀. Ní ẹ fi máa ń pe Oòduà ní Oòduà Àtẹ̀wọ̀nràn. Ó dà bàbá wa pé Arabia ní Yorùbá, níbo la gbolé wa tí téèyàn bá sá kó ń bì kan tó bá lọ ìlú mi. Èmi ní ìsìn mo mọ̀ pé ìran mi ní ìsìn Ọ̀yọ́ ni wọ́n ti wá, tà ti wá sí Òṣogbo yìí. Agboolé wa Basọ̀run nílé Basọ̀run ni, bí ìran tèmi ṣe jẹ́ nù. Ìran tí Yorùbá tó wá láti Asia bí mo ní ń pè wọn ń bo lágboolé wọn ń bẹ̀. Ṣé èdè tí mò ń wá ń sọ lẹ́nu yìí ṣé bí ẹ ti sọ Ọlọ́run nù? Aṣọ tí mò ń wọ̀ yìí ṣé báwọn ará Arabia tí ẹ bí ẹ ṣé rúfìlà tẹ́mọdé náà nì? Bí ẹ bá sá kó ń bì kan tó sá ni tí tó mú kó ń bẹ tó sì lọ sọ àwọn ọ̀rẹ́ wa wọ́n wà ń bí báyìí o. Àwa ò ní gbàgbọ́ pé ìhà abẹ́hùn ní Yorùbá ti ṣẹ̀ wá ní torí pé kò sí àrídájú rẹ̀. Ẹsẹ̀ Ifá tó tọ́ka sí fún wa pé adébáfọ́ ńlẹ̀ Saudi Arabia níjọ́ tí Yorùbá ń bọ̀ wá síbí. Àwa ò rí bẹ́ẹ̀, torí bẹ́ẹ̀ àgbà pé ọmọ Ilé Ifẹ̀ ni wá, ẹni Ifẹ̀.
àwọn kan tún máa ń bi mí léèrè ń gbẹ pé kí ló yẹ ká máa pe àwa Yorùbá torí pé Yorùbá wọ́n kàn sọ alókọ tí ìsokọ wa ni ó kọ tí ìyá ò sọmọ ìní Yorùbá pé tẹ́ bá tún wò túmọ̀ Yorùbá gan pé alágàbàgebè pé àwọn kan ló sọ wá ní Yaruba náà sọ di Yorùbá ẹni Ifẹ̀ ni wá ẹ rí i pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ Ọ̀yọ́ lọ̀yọ́ ń jẹ́ Ìjẹ̀ṣà ní Ìjẹ̀ṣà Ẹ̀gbá lẹ̀gbá Èkìtì ní Èkìtì nígbà wọ́n fẹ́ tẹ ń wá tí ó so wá pọ̀ ní wàhálà dé ṣùgbọ́n tá a bá ní pé ó kọ̀ wo ló yẹ ká máa jẹ́ o ẹni Ifẹ̀ wọ́n ní a kì í mú ẹni Ifẹ̀ ká fi ṣe ẹni ṣóko ẹnikẹ́ni tó bá ti gbà pé Oòduà ni baba ńlá òun tó sì gbà ẹni Ifẹ̀ Ilé Ifẹ̀ ló sì rọ̀ sí ẹni Ifẹ̀ ló yẹ ká máa jẹ́ Yorùbá tí ẹ sọ wá ó kọ tí ìyá ò sọmọ ni a máa ń sọ bẹ́ẹ̀ pé Ifẹ̀ ò dáyé níbi tí ọjọ́ ti wá kọ́kọ́ wá sáyé ibẹ̀ ni ọjọ́ ti mọ́ wá tẹ́ bá tún wò nígbà tí ojú ò tí ì là àwa rí pé òye Ifẹ̀ ni ti ń wá àtúntì ìmọ̀ tó jẹ́ kó yé wa pé àwọn kan tó wà ní Australia tó yẹ pé ibẹ̀ ni ọjọ́ tó ti ń yọ ń bẹ̀ kì í ṣe ilẹ̀ tí Yorùbá yìí nìkan mọ̀ ọjọ́ tó ń yọ níbẹ̀ ní àbẹ̀wò ṣùgbọ́n ní gbogbo ẹkù tí ọ̀dọ̀ wa báyìí ní gbogbo ilẹ̀ Yorùbá Ifẹ̀ ni ojúmọ́ wọn pé nílé Ifẹ̀ ibi ojúmọ́ ti mọ́ wá ẹ ṣe pé wà nù. bó o ní pọ̀ ọba ṣe rí nílẹ̀ Yorùbá àti pé bó o ní ìlànà yíyan ọba pé lọ́yọ̀ọ́ ni o lẹ́jìgbò ni lÓgbómọ̀ṣọ́ ni o bó o ní ipa kí ni Ifá ń kó. kìí ṣe Ọ̀yọ́ nìkan gbogbo ilẹ̀ Yorùbá Ifá ti kó ipa pàtàkì ògbọ́n tí wọ́n sọ wípé babaláwo tí ọ̀jà yìí ó fọ́ lójú iṣẹ́ Olódùmarè ni wọ́n ń ṣe iṣẹ́ kátúnlé ayé ṣe kátún òde ìlú tò tí Ọ̀rúnmìlà ń ṣe òun ló fi lé àwọn ọmọlẹ́yìn rẹ̀ tán pè lọ́wọ́ babaláwo lọ́wọ́ bí ìlú kọ̀ọ̀kan ó ti ṣe tòrò tí ó tùbà tí ó tùṣẹ iṣẹ́ rẹ̀ ni kò sí ibi tí Ọ̀rúnmìlà ò ti gbé kópa ìlú àátẹ ìlú dó bó ní ìlú tá a tẹ̀ dóyìn tí ò ní tú àádá ọjà àáyan ọba àádẹsẹ̀ ń tayé ọmọ gbogbo bílù ṣe tòrò àbí bí ìlàlórí kan bá wọnú ìlú bóyá ọ̀dàdá ẹ̀rùn yán Ifá náà ni wọ́n dà Ifá ni Olódùmarè rán sí àwọn Yorùbá pé láti gbọ́ ọ̀rọ̀ ẹnu òun ẹnu ẹni tẹ́ẹ̀tì máa gbọ́ ni òun ni odù tó máa ń jáde tá a máa odùfá ẹ lọ jáde ní tífá ìwé ọ̀rọ̀ ẹnu Olódùmarè nífá kò wá sí nǹkan kan tẹ́ ẹ lè dá sí lẹ́yìn Ifá bá fọba jẹ bí ọba ó gbéṣẹ́ bí nǹkan kan ó ṣe Ifá ni wọ́n lọ rè dá tí wọ́n bi léèrè bá fẹ́ tẹ̀lú bá fẹ́ yẹ̀nà bá kò sí òun ni agbẹnusọ fún gbogbo àwọn òrìṣà yòókù tá a bá fẹ́ yan ọba ńlẹ̀ Yorùbá torí kó lè tùbà kó lè tùṣẹ Ifá ni wọ́n dá nígbà tí ìjọba ò tí ì ṣe gẹ̀ẹ́sẹ̀tì nínú ìgbẹ́ láàrin ààlà oko ní ó ti lọ mẹ́lòmí pé ìwọ ni ó jọba tí wọ́n já àkísà kúrò lára rẹ̀ tí wọ́n sọ dé èèyàn. tí wọ́n lọ yẹ ẹlòmíì inú gbó pé wọ́n ní. bí Ifá kì í sábà mú olówó àbí ipò nínú tẹ́ bá kó ọmọ ọba mẹ́wàá sílẹ̀ ó lè jẹ́ pẹ́ńtọ́kàn tí ò tẹ̀ ní lárí tí ò mọ̀kànmọ̀kàn ní Ifá ó pé kìí ṣe ó ṣe rí ní Ifá wò tí Ifá fi mú ẹni tí wọ́n bá yàn orí rẹ̀ téńté yàn wọ́n ní ẹni tí ò bá lápá pẹ́ ẹni tí ò lẹ́sẹ̀ abẹ̀bẹ̀ ẹni tí ò bá lórí tí ẹ pẹkùn sí tó bá lóun ó jọba ìyà ni ó jẹ tí ẹ bá mú yàn ẹlòmíì kọ́pọ̀ lè má sí lápò rẹ̀ níjọ́ tí wọ́n pè ìhun ní fámú nígbà tí ọba ṣe kádó tí ẹ káṣù
gbogbo oore tí ò ní ó ti ní kì í ṣe pé ńgbà téèyàn lówó tó ti kọ́lé rẹpẹtẹ tó ti ní wọ́n pé alágbájá ni ẹjẹ́ àfijọba bẹ́ẹ̀ ṣe ńgbà táyé di ayé ìtọ́dà yìí ó ní wọ́n ń wo ipò àbí owó ní ẹ fi ń fìyàn sí ipò ọba orí ẹni tí fámú orí rẹ̀ ní ọ̀wà máa ran gbogbo òlù lọ́wọ́ tí wọ́n máa sọ pé ẹlòmíì tó ti ń kọ́lé àkọ́tì àbí tí ò tiẹ̀ àsìkò rẹ̀ yóò kọ́lé ẹni tó ti kọ́lé kan yóò kọ́ méjì ẹni tí ò tí ì lóbe tó ní ẹni tí ìyàwó rẹ̀ ò bímọ láti bí ọdún ìyàwó ò bímọ wọ́n máa gbé ayé lágbájá yìí mọ̀ dáa ayé mo kọ́lé kínní láyé rẹ̀ ni mo ra ẹṣin láyé lẹ́fi pé ayé ẹni agẹṣin làákà kì í ṣe pé ọba ní òmò lọ́ọ́ fi jọ́mọ̀ wọ agboolé kí pé ìyá kínní ẹgbà owó tẹ́ nà ní o kínní kan kí wọ́n lè bá a sọ pé ìgbà rẹ̀ dáa orí rẹ̀ ni ẹni tó rí rẹ̀ ọ̀bá wa rọ̀ mọ́ kò ní rọ ìlú lọ́rùn nígbà tí ara ọ̀bá wa dẹ ìlú ni wọ́n fi máa sọ pé ìgbà ká má bàa ní wàhálà kó rọ ẹkẹ́ ilé kó rọ̀ gbòòrò òlú ni ẹ fi pé ẹbí fálẹ́rìn ẹni tó rí rẹ̀ bá rọ̀ mọ́ tí wọ́n bá fojú ṣáájú ṣe àmọ́ yọ ọ́ lẹ̀ tẹrútọmọ náà ni ó jìyà rẹ̀ tíyẹn bá mú ẹni tó ń tà tí ń fi sí tọ́rọ́ rà tẹ́lẹ̀ tá a wá fi sílẹ̀ kan rà pé nígbà alágbájá jọba nǹkan oṣù rí báyìí o àbí tọkùnrin ń wọnú ìlú ká má bàa kábàámọ̀ là á fífi ifá yàn kò wá sí ìlú tó bá ti jẹ́ Yorùbá ẹni tí ó sọ pé àwọn èyí fífá yan ọba àwọn ẹni tó bá sọ bẹ́ẹ̀ irọ́ ló pa lóòótọ́ ni àwọn afọbajẹ àwọn ìjòyè wọ́n ní ojúṣe láti ṣe tí ẹ bá fi ọmọ oyè lélẹ̀ ọmọ oyè 10 lè dìde lẹ́ẹ̀kan náà nínú ọmọ oyè ilé ìwòlẹ́ wa mọ̀ torí rẹ̀ rọ̀ mọ́ nínú ẹgbẹ́ ojú lásán làwọn mọ̀ wò pé lágbádá yìí nítorí ọmọ àwọn ìjòyè lè ṣe ni pé kán wo ìdílé kọ̀ọ̀kan pé ìdílé bíi àrí láburú láì sọ̀kọ̀ wọn ìdílé bíi báyìí wọ́n ti ṣe nǹkan báyìí nígbà tí ọ̀dà ìwà àbàjẹ́ ni bàbá wọn wù nígbà tó wà lórí oyè ayé alára ta ní jẹ ẹ̀mẹ́jì àmú eléyìí ìwà eléyìí ẹ bá dórí oyè wọn ìgbọ́ràn yọ̀dọ̀ ọba máa ń gbá ẹ̀mẹ́jì àmílẹ̀ ṣùgbọ́n ẹni tá a wá fẹ́ mú yìí tí ìjòyè bá pé àwọn mú tán ìjòyè ò lè sọ fún wa pé orí rẹ̀ rọ̀ mọ́ afọbajẹ ò lè sọ fún wa pé àsìkò rẹ̀ yóò tùbà yóò tùṣẹ ifá ló lè sọ kò sáfọbajẹ kan tó lè sọ pé ó lè yàn án pé tọ ìdílé yìí lòún mú torí pé àwọn lọ́kàn àbí torí pé tí wọ́n ti ṣe é lẹ̀ tó dáńjọ́ so ẹni tá a wá mú un ṣé yóò pẹ́ ń bẹ àbí kò ní pẹ́ ń bẹ sáfọbajẹ lè sọ ifá ló lè sọ pé bóyá ẹ̀mí rẹ̀ ó gùn bóyá ẹ̀mí rẹ̀ ò ní gùn bóyá orí rẹ̀ rọ̀ mọ́ aráàlú àsìkò rẹ̀ ó dáa tí ọ̀rọ̀ ẹ̀kẹ́ ilé tí ọ̀rọ̀ gbolóòlù kò ní sí yàn kò ní sí ifá ló lè sọ ìdí tá à ń fi lo ifá nù tẹ́wọ̀n bá ti lò ó tẹ́ bá pé ètò wà wọn làwọn ó ṣe tí bá jáde ń bẹ̀ ọmọ jáde náà ni kò síbi tí wọ́n ti ṣe tán ní ó wá di mọ̀sínú mọ̀síkù iṣẹ́ onú ẹ̀ kú ni wọ́n èkó bọ́ọ̀ bá di èkó mọ́lẹ́pọ́tọ̀ ẹ̀kọ́ wá ó wá di iṣẹ́ onú ẹ̀ kú bó ṣe rí nù. ẹ ṣeun ọ̀rọ̀ ẹni ní ká tó máa lọ ẹni ló Ògbómọ̀ṣọ́ ẹni ló Ògbómọ̀ṣọ́ wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan wọn ti yí padà ǹjẹ́ ó ní nǹkan pàtó kan bóyá ní pàtàkì. náà irú ẹ̀ náà mo ti sọ ẹ̀ nísìn nígbà pé àwọn àjòyè làwọn yan ẹni tí ó joyè òun àwọn ò sì dá fáwọn tíjòyè bá péjọ tí mo sọ pé wọ́n ti yí ìlànà padà l'Ógbómọ̀ṣọ́ nìyẹn ẹ lè péjọ lóòótọ́ pé lágbájá ìlànà kẹnu yóò kò kẹ mọ́ jiyàn kọ́ mọ́ sí ìjà lọ́tún kọ́ mọ́ àgbà ṣùgbọ́n ṣé ìjòyè ò lè sọ fún wa pé orí ẹni tá a mú yìí ọba ìlú mu
ìjòyè ò lè sọ fún wa pé ẹ̀mí ọba tá a yóò gùn àbí ò ní gùn. ìjòyè ò lè sọ fún wa pé àsìkò tiẹ̀ yọ̀ọ̀rọ̀ gbá yọ̀ọ̀rọ̀ àwọn tá a fi sọ pé wọ́n tà sí ẹ̀ nìyẹn. tẹ ẹ lè mú lóòótọ́ kẹ ẹ̀yàn pẹ́ńtẹ́ ẹ̀yàn ní sọ́ọ̀tì wá bí falẹ́rè ètùtù tí wọ́n bá ní à ń ṣe wọ́n wàá ṣe ní wọ́n àtúbà ní òtúnṣe bá a ṣe bá nu ká ṣe bí ẹ ti ṣe kó lè rí bó ti ṣe yẹ kó rí ìdí ọ̀rọ̀ mi nu. bá wa wúre fún gbogbo àwọn èèyàn bẹ́ẹ̀ ni ìwúre ká tó. ìwúre mi gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa tẹ́ ń wò wá a máa lọ rí a máa bọ̀ rí ìkùnà tó burú kò ní kó wá gbangba òde kò ní gbá wa lójú báńtí náà tá à ń bọ̀ àní jáde lékú lọ́wọ́ a jèrè láyé a fèrè jẹ́kọ̀ àní pàgọ́ tìkà ìkà kò ní pàgọ́ tì wá orí òní jẹ́ arajà lọ́dọ̀ abínú ẹni agídí àwọn oníyan kángbọ̀n kánú oko ògbóòrì rẹ̀ lọ́fàyàfalẹ̀ kúrúkú àrìrà tó gbójú ní pàrókò tewétewé adá Ọ̀rúnmìlà ń jẹ́ àjogún bí gbogbo ń lépa rẹ̀ kiri ikú kẹ́ẹ̀mọ́ lépa àwa mọ́ kùsàkùsà lajá lépa àgbín mọ́ àrùn kẹ́ẹ̀mọ́ lépa àwa mọ́ o kùsàkùsà lajá lépa àgbín mọ́ ibi gbogbo kẹ́ẹ̀mọ́ lépa àwa mọ́ kùsàkùsà lajá lépa àgbín mọ́ àtòfò àtàrùn kó mọ gbénú ìgbẹ́wò wá kí towó tọmọ yálé ké sí gbogbo wa èyí tí mo wí lónìí kí a rọ̀ òwúrọ̀ mọ́ ọ̀sẹ̀ ló ní kó ṣẹ oṣùnù ní kó mọ́ sùnà awíyárè ìwí tiẹ̀ kó mọ́ ṣẹ tó Olódùmarè ọba àfàṣẹ sí o. Hi, Adeyemo Sunday Adeniyi, popularly known as Sunday Igboho. I'm a typical Yoruba man. So, and I have my green card. This is my green card. Then we have our culture. That is Yoruba culture. We call it Yoruba culture. Our culture is so beautiful all over the world. So my people, we need to join our hand together to fight for our region, our culture. So because we don't need to make our culture die. Our culture is very powerful culture all over the world. Very respectful culture. I'm in Germany right now. See, I'm around the Fegesack. We call this area Fegesack. See, beautiful. See, beautiful area in Germany. So my people, I'm begging you, we don't need to fight ourselves. We need to join our hands together to fight for our region, our culture. Very, very important. Please, my people, love is very important. It's very, very important in our region. Love is powerful. We need to join our hands together. We don't need to fight ourselves. Please, I'm begging you, my sister, my brother, please, because I'm a Pitika Yoruba man. My language is very important to me. I'm not an Englishman. I'm a Yoruba man. So love is very important. Please, my people, I'm begging you. God bless you all over the world. Mwah. Cup that is half full and half empty. They mean the same thing, but one has positive charge and the other one has a negative charge. But a black man rather chose the line of cup half empty. It's the same thing, but he has a negative undertone. So it's something that has been on for a very long time. And we need to start to work towards changing our mindset, because the truth is everything started from the black race. Civilization, democracy, everything started from the black race. And we have the facts on ground. But because we look at the cup half empty, that has been our major fundamental problem. Both the United Kingdom and United States of America, they came together, so they started getting to study our artifacts, ancient artifacts. They extracted the carbon content of it and they tested it and they realized that they've actually even existed thousands of years before Christ. They realized that it's even indeed older than the artifacts in Roman Empire. It's actually older than the artifacts in Greek Empire, from the empire of Yoruba Kingdom. They trace their origin back to tropical Africa. It's established, it's no longer a myth, it's a reality, that indeed tropical Africa is the source.
And the way we've been tracing it down, we can actually trace it down to Ile-Ife. And it's now been traced down to Ile-Ife. That's why it's called the source. And the meaning of Ile-Ife is land of expansion. That's another story for another day. But what I'm passionate about is for us to just know the truth, and the truth to set us all free. It's important for the world to actually know the truth. All the mystery stories in the Bible are actually with us here. A lot of people won't believe it. Ark of Noah is in Ile-Ife. Ark of Noah, that the entire Western world, we've been looking for it. It's actually here. Tower of Babel, where God actually scattered the language of human being, is actually in Ife. So many mysteries in Yoruba land. It's unbelievable. The work of God, civilization, organization, structure started from the source, and it can be proven. With history such as you have enumerated, with things such as you have mentioned, the Tower of Babel, Noah's Ark, being in effect, clearly it means that tourism should be big business here. But Nigeria doesn't seem to have caught on to that fact. Now that economic diversification is the new mantra, what needs to happen for Nigeria to be able to get a bigger piece of the tourism pie? It's not going to be a tourism center. It's a pilgrimage center, because there is no place in the world that has this kind of mystery like Ile-Ife and Yoruba land. Everybody is linked to Ile-Ife, clearly stated in Yoruba land. Everybody that's a typical Yoruba son or daughter, you're linked here. As a result, Ile-Ife doesn't belong to Ife people alone. It belongs to the entire Yoruba race. It's an asset, it's a treasure that must be properly kept. What do I mean by pilgrimage center? It's a spiritual land. It's a mysterious land. God actually did so many wonders there. Okpa is there. Ile Oodua is there, where Oduduwa actually lived and actually entered the ground. He's alive there. He's alive. The mystery chain that it used to actually descend to Ife is here. Different kind of mysteries. It's unbelievable. But you know, like most towns, Ife faces the challenges of preservation and enhancement of its culture and tradition. There's community development issues and self-help issues, and you know, generally harnessing its resources and energy. What will the traditional institution do to make a difference in these areas? I just thank God, King of Kings again, for bringing me into this throne. So we are going to do proper blend of modernity and tradition. And that's the reason why we can actually mention those mysterious tourist centers. We have a lot of it in Ife. So if we do proper blending of it, look at this age of social media now. Everything that has actually happened during the ascension, my process, it's no longer hidden. We don't need to keep hiding. The more we hide, the more people probably think there's something behind it. Like I said earlier on, looking at cup half empty. So people will probably think there's one mystery that is, you know, magical or sinister, the better put, I like that. Sinister about everything happening in Ife. But that's not true. They are always praying. It's about prayer to the Almighty Creator of all of us. They pray. But that doesn't mean that we don't have bad people. We have bad spirit and good spirit. And Yoruba will always say, Tibitiri Ladaliai, the good ones and the bad ones. So why can't you focus on cup being half full other than cup being half empty? So focus on the good spirit and bring it out to people to see that, look, we're not hiding anything. Social media, take pictures and send it to Twitter. Immediately the whole world will pick it up. So these are all the kind of things that we are actually trying to blend. So what do we need to do? It's an ancient town. We need to first of all organize ourselves. If we open up all those mysteries to the world, we won't be able to handle the influx of people. Even we have domestic tourism. A lot of people don't know all these things we have in Ife. A lot of Nigerians don't know. We need to first of all arrange ourselves. How many accommodation do we have? How many structure in terms of rapid response, security, and all what have you? How many of those things we have in place? So these are things we are working on before we now launch to the world. And look, indeed, we can survive without oil and gas.
Talking about oil and gas, Your Majesty, back in 2002, you led a government delegation to Canada to promote partnership with the Ondo State government on solid mineral potentials of the state. The country had neglected solid minerals for so long. What needs to happen now for us to harness these resources and forget about oil and gas? Canadian economy, that's what they do there, solid minerals. The entire Australian economy, that's what they do there. If you go to South Africa, very close to us, they don't do anything. It's all about solid minerals. And you know the funniest thing, we have much more resources than them. All over the country, solid minerals is everywhere, but we haven't even exploited it. But thank God, we have a new government. We just need to be patient with them. I actually met with the current Minister of Solid Minerals, very focused. He used to be the governor of Ekiti State. He has a very fantastic agenda. There is a huge potential in Ife. There's no solid mineral we don't have. We have gold, we have kimberlite, we have gemstone, we have tantalite. We have on commercial quantities, very, very large scale deposit of all those material. And another story again, interesting story, in the late 1800 and early 1900, Ife had a boulder called Ijio, it's diamond. It's almost as big as the chair that you're on. There's no way they can find that kind of diamond boulder in the world. That diamond boulder used to light up a street. We're still looking for who took that thing from Ile-Ife till tomorrow. For you to have seen such above the ground, there are still so many other things beneath the ground. So there's hope and there's future in this country. And speaking of which, the Agriculture Minister, Odogbe, recently said, and I quote, "We have locked the doors to young people in this country, and if we don't open the doors, there is no future for Nigeria." You became Oni at a relatively young age. How do we get the youths to get fully on board the development train? Well, there has always been a disconnect. You know, the law and the law of nature says equal move with equals. It's very normal. You will rarely find a very elderly person having young people as friends. But young people and peers will naturally attract one another. Thank God that I actually got to the throne. First thing I did, because I've always been a very passionate person in terms of my philanthropic experience and my background, I dedicated the throne to the youth. So my door is opened. You mentioned the Minister of Agri. I'm working very closely with him, because right now we have assembled over 200,000 youths by telling them to go back to the farm. Something very interesting happened in our country last year, but we didn't notice. Crude oil prices were dropping drastically. Everybody focused on, hey, there's no hope for Nigeria. But you know what? Cocoa prices peaked by over 100% internationally. Peaked by over 100%. So what did I do? I'm partnering with IITA to give us improved seedlings, cocoa pod. So what I told them, minimum you can get is 10 acres. And I'm working with Osho State governor on that. We will now give them enclaves of farmland of 10 acres. Then the minister, I spoke with him. In fact, he's giving me somebody that I'm working with now. They will bring in equipment, because if it has a lot of land mass. So we have a model that is working for us now. So the youth are happy. And like you said earlier on agri and even solid minerals, I like to practice what I preach. The beads I'm wearing, I went as far as Benin Kingdom to go and exploit the beads. People don't wear it any longer, but it's made in Nigeria. I'm proud to say it. The gold in between it, I took it from Mokuro Waters in Ife, and it's one of the most purified gold in the world. It's a 23.9 karat gold, raw. We just decided to do surface mining. We have it in Nigeria. We have it in Ife. We have it in Ilesha. We have it in Niger State. All these things are just littered everywhere, but nobody to harness and put all those structures in place. We have focused too much on oil and gas. So I'm very proud to say today that what I'm wearing is made in Nigeria 100%. But everybody will go to Paris to go and buy gold. They will go to all over the country, America, England, to buy 18 carats diamond studded wristwatch. No, we have everything in Nigeria. I want to ask you this question. Is this not nice enough? It's very nice, Your Majesty. And I'm proud to say it's made in Benin,
Kingdom and Ile-Ife combined together, what I am wearing. So I'm very pro-Nigerian. If our leaders can take a cue from it, look at this carpet. It's made in Nigeria. It's made from Lagos. It's made from a part. I don't want to promote the company, but I gave them the design. I said, look, this is the logo. Make sure you do it. And they said they would do it. This throne, everything made in Nigeria. My shoe is made in Nigeria. I'm proud to say it. I will say it. I'm not moved, but I'll say it. Rome wasn't built in a day. Agede Ìmọ̀ TV, Agede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń